adániwáyé ní dání sí o ẹlẹ́bùrú ìkẹ́ni dání pẹ́ láyé. kábíyèsí rẹ olódò. àyàdé oyè ló lọ́jọ́ ìbí òní ẹ̀sùn mọ́ bí ẹja abayàn olúwa ọba. ẹ kú ọjọ́ ìbí mọ̀mọ́. ìbà adániwáyé tó mú kàníkẹ́ ó dàgbà láyé ọba olúwa àyàn ẹlẹ́rù nínú ìyìn. kábíyèsí rẹ ọlọ kábíyèsí rẹ happy birthday to you ìyá. ìbà rẹ ọba àgbàlá. adániwáyé dáyẹ̀ sáyé sẹ́ ìdá ìyanu ló dá nìkẹ́ síjú adé oyè olóríire nìyá wa. ayáde oyè tún ti lé lọ́dún ìbà rẹ ẹlẹ́rù nínú ìyìn. àníyá òṣì. síjú adé. ọdún ló ń ké sí ayáde oyè nìyẹn. àníkẹ́ tí ráńlẹ̀ òdìdé ìwọlé mi ń ké sí. bẹ́ẹ̀ni. mo sọ pé mo bọ́ ọ lágbà mo pẹ̀ ọ́ lóko. ó kọ́ là á pé ládéládé ó kọ́ là á pé lóyè lóyè. ìgbà rẹ tó ti ń dùn yìí ọlọ́run ò ní jó tán. kó o pẹ́ lọ nínú ọlá olúwa kó o dàgbà lọ́rọ̀ nímọ̀. ẹ̀rín gbé mi ní ìrọ́pọ́tọ́ bí ọká. síjú adé dára lóbìnrin gbogbo ara ló mú soge. ìyá Joshua mọ́ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ nú ọlá. ìyá ẹ̀ta mọ́ dágọ̀jọ̀gọ̀jọ̀ ọba olúwa ló gbọ́lá fún ọ. agúnlẹ̀yìn jù mí ẹ̀lẹ́ adé oyè tí mo bá relé. ètò rọpọ́tọ́ bí ọká tètè ròdò bí abo tòmátì. ilé ológun yìí wá gbóná. ilé ọlọ́tà yìí nira. ọjọ́ ìbí rẹ ló dé ìrì olúwa bàbá kó mọ ọba ọgbẹ́ lọ. afẹ́fẹ́ yín ò ní fẹ́ kó pàdé ìnira ìyí yín ò ní jà kó wọ wàhálà. ojú rẹ pẹ́pẹ́ ìyá mi ò mọ mí nú ọlá ńlá. ẹwà ràmọ̀dá yìí ló múlẹ̀ yín wù mí inú rẹ tẹ́ ẹ ní gan ló múlẹ̀ yín yá mi lára lọ. ẹ kú ọjọ́ ìbí abọ́nùgbówé bí ẹ la ilẹ̀kẹ̀. ó yá o ìkún ìsìn ló rán mi níṣẹ́. wọ́n ní bọ́ délé bàbá àwọn ni. mo mọ bá a gò bí bá ń gbọ̀nà lé ìyá tó bí mi lọ́mọ lọ sí apá jẹ́ bọ́ délé bàbá tó bí ọlọ́mọ wò díẹ̀. ọmọ bá a gùn ó. àjọmọ̀rí ẹlẹ́wàá òbí àjọ mi òjò tí mo fi dé kú ayaba bẹ́ẹ̀ ni wèrè pé mi ò kú dá gàngàn. àjọ gbèrú mi tọ̀ mí ẹni bá gbèrú ni ó sì sọ nílé bàbá tó bí ọlọ́mọ. ilẹ̀ ọmọ sọgbódilé ọmọ sọgbẹ́dìgbòrò ọmọ àṣà àtàndálẹ̀ ọjà àgbo àbílàlà láyà àbítìgìdì gbédà sásá lọ́wọ́ alọ́tọ̀ yín òkúkú nígbàgbé tíṣẹ́létílé bàbá tó bí ọlọ́mọ. ọjọ́ ọba kò já mọ́ lọ́rọ̀ ní mọ̀dúlé ìtẹ̀rù tọmọ tó bá bọ̀ tó a máa sọ mú goloto. àwọn ọ̀wọ̀fà abùsíṣẹ́ wọn á sì mọ́ rìn falafala. ìbọn lóníkálùkù ń yìn bí wọ́n fẹ́ pẹran. bó ṣe tọba àgùnní mọ̀dúlé ọwọ́ ni wọ́n fi sálákọ̀ lẹ́sẹ̀ òkè. bó bá dalẹ̀ wọn àmúṣugún yẹn jẹ níporo níporo. ilé ìjẹsà òṣòrí awúlẹ̀ lẹ́kìtì ẹ̀fọ́. ẹ̀jẹ̀ bàbá yín ti wá jẹ bá sọ̀rùn. òkìtì ẹ̀fọ́n bàbá yín ti wá gbẹ̀jọ́gùn lọ́jọ́ sí. ẹ̀jọ́gùn tẹ́ wá gbàlẹ̀ ìdárírelé mọ́. ńlẹ̀ ọba àgòjárelé lónìí ọmọ òye rò fún. ọmọ kúkú ndùkú abẹ́wé gẹ̀rúgẹ̀rú ọkọ̀ ogun asimọ́ gbọ́mọ gàlẹ́gàlẹ́ jẹ́ ńsẹ́nu kù díẹ̀. lọ́dọ̀ lódùmọ̀rẹ́ kẹ́ ẹ pẹ́ láyé lágbára olúwa ẹ̀yin ò ní lùgbàdì àìsàn. ohun gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé ire ni kó mọ já sí porogodo. bẹ́ẹ̀ jáde kẹ́ ẹ bóde pàdé bẹ́ẹ̀ bá ń bẹ́ nú lé ọkọ̀ rere ni kó sùn yín bọ̀ bí àkóńkó tó wọ́rọ̀ níbẹ̀. ọyìn o Adégbóyèga Àlàní akéwì lèmi jẹ́ ilé wa gẹ́gẹ́ ni bàbá gbé bí mi ọ̀dẹ̀dẹ̀ wa níyàwó mi dàgbà. ẹ kú ọjọ́ ìbí mọ̀mọ́ ká tún fèrè pàdé ńgbà mí o.